Alaji wa sign the one song ti baba ko pe awon ni ako bi baba gugu ebi ne bi barista te baba so the stage mi ti ba re be se nse simi ti nse mi so fun yin pe ebi mi ni ako bi mi ni asaki isola o ni ako bi titi wa lo to barista le so pe wasu ayinde isola ipe un lo lori ebi nigba yen that was then o ni pe ki into enu to ba nfun yan lo nje eyan gbodo di owo na mu o gbin le mo nkan to nsele ka kiri here and there now ki yan ru yan so fun pe barista ko lo ni fuji awon yan wa so kini kan wa ni e wasu ayin de parka ni parka parka wasu ayin de o nse parka anu so fun pe parka ni yan ma ngba promotion lenu ise ni alagbafo ni be ni mo so itan temi gbon lenu pop simi ni nigba to wa laye alagbafo wasu awon aso pop simi no ma nfo ni kere nigba to fun pe mo fojo ton gba promotion o fi di pe on ko awon pako won si speaker awon speaker kankan ni bari ma de ba ni alagbafo baba ohun ni emi se nuru baba abi sikiru to nuru ore mi ni nuru baba e baba ti e nuru to je aburo fun ologbe Dr. Sikiru Ayinde ore ti mi ni emi dide lori bed fun iyabo iya ti e iyawo nuru ngba to nbi awon ni bi rice ba npakuta ko to senu alaaru modina ṣugbọn eri nigba mi won ni ko omo re ko le fun oni simi gbogbo omo ko mo to ba ti lanu gbaga nitori pe o fe soro to wa soro si agbalagba to ro pe ohun se afẹ abo ohun se aye ko se afẹ ko se aye o so pe iya ohun ati baba ohun mo se rire ni to ro mo ton ba ko ninu ile iwa buruku lo ma wu to ba deta tin ba jagba alagbafo fun ologbe Dr. Sikiru Ayinde barrister mo ma so rire o tori pe mo je alagbafo fun asiwaju mi ni iye ja si pe gbogbo nkan ti won fi n wa ojo dada lola ni mo fi wa ojo dada ni waju awon asiwaju tori Dr. Sikiru Ayinde barrister mo gba fun tinu tokun lodi ndi ni gbogbo ara mo sin bi yan se nsiyan ninu olorin to si wa laye to lo aye pelu Dr. Sikiru Ayinde barrister to si sumo peki peki ton ni wole wota to si ni oro asiri pelu to koja emi Balaji Kọ́lé ti ba lohun ore Dr. Sikiru Ayinde barrister aye mo won lota ju bo se mo won lore lo tori gbogbo musical life won won fi se ke ibu pelu ra won ni omo le mi fi se Balaji barrister ansare pe ki ojo ola orin ati asa ko da ko dun ki awon omo ti won ma tewo gba lowo wa kon ba nkan daada e to mo ninu onje ni ka ko sori tabili fawon eyan lati je yin o wa ni pe ki a tun ma gbon owo iwa buruku ka ma gbon sori awo ka mo eyan ma ko je iwa ti o da ni gbogbo en toro yi ba kan yala emi ni o abelomi ni o kon ka ko ya mu kon fi sosun kon fi para iba ti ma so n pa yen niyen mo ra anu Ọlọrun gba anu mo ori gba ade ori okin se ra Ayinde BBC mo ki won se ra ise ti ọba orin gbe pẹlu ọrọ kòbákùngbé to n waye laarin ọba barista K1 ẹjẹnu to ṣẹlẹ pe ati sin ati kodo atoni waraka gbogbo wọn pátá ọmọ olódò ni wọn atọ́ka atọ́ka ẹrú onukun náà méjèèjì sẹ́ni gbogbo wa àti Wasu Ayinde o àti Barimade o àti Wasu Alabi o àti Malaika o gbogbo olórin pátápátá tó sori rẹ níṣẹ́ fújì ọmọ barista ni wa o ebi ọmọ tó wà láàrin barista ti kọ̀lé tí o kò kàn mí o àmọ́ gbogbo olórin tó sori rẹ níṣẹ́ fújì ọmọ barista ni wọn ẹ jẹ́ kí n sọ pé ọmọ barista ti kọ̀lé tí ni wọn kí n bá fari apá kan dákan sí kò yé nsìn tí barista ò barista wa wà láyé kò sí láyé o bàbá ẹni bọ́dì ló sì jẹ́ àmọ́ sẹ́rí púpọ̀ náà àwọn àgbàlagbà wa wọn mọ̀ pé onílẹ̀ ẹja ti máa ń bàjẹ́
ori ta ba ta ba re ja sile ta ba gbe si bi kan tan le tojo e ke la fe mo pe je ti baje bi ori ni ti awon to ba ti je olori o ba ti se en to to kan ma se nkan mo ma baje die die o de ma nda kan ma tun kan se ni ko da kan ma ba kan je tori atun se tan wo yi o lo sa so di gbogbo tan bi bo di won ti gbogbo aye won tele ba ma so ti a wo pe je ko tutun se ko yato si nkan ti la boya ti se tele lo fi lori se se aso ti gbogbo won wo atun se o daju ke je ma ronu pe o fe ba kan je lo oyese nta bi ko ri nnu to sele ni pe asiwa ja o se sole ti o ma faja to ja asiwa ja sole o ma bu ebu o je ni atomo nile atomo alejo a ma bu gugu yan je ni tori pe agbalagba to ba wa nle aye yi to je pe adani kan je lo se awon yoruba ma pe won so pe agba to da je weyin lo ma ru bai fun ara idile en to ba fe kan ma pon le ma se dada sa mo kekeke ko se pa ma wu adani kan je a ma wa gogo kan ma ya pe temi nikan ko je emi mo laye emi mo lorun emi mo ni sama emi mo ni kereka to ba n se be ko se to le pon ele ko se yan to le pon ele ko si to be fe akmo le to ma ta fu won gbo wole won kan lo na je gbo to e ka won se dada won kan lo du ko ti dada e to fe keke alagba o me ke ko mokun ori le ko le tan alagba fe keke oye si n to se lanye ko to gbo ara isa jaba ba temi mo se nda si oro yen ati bari made je aburo temi gbogbo to so pe o sugba kini kan kise mi barista e do ibadan ya to si debu gbogbo to ba ti jo mo ibadan kan na di ibadan gbogbo ibadan je iyen kan le wa lati be kan ma so pe ohun ni omo nti o kise ara agbo e ba na yen tan oye si koko be ni so pe agba agba ti o ba ju mo pe ah obo kini ni ko agba gbogbo to mo kekere ba ti se ke ofisho su fun pada don ni wa to le wu sa mo kekere to ma fun ma fun la pele eyin o fa gidi gba won le lowo eyan aye atijo kala wa tawon o sa tawon sogo atawon ogun to gbogbo ma be ni le be gbogbo ma respect ko si yan mo laye ta wa yi n te ba se le yo ma gba ko ye yin se bo se ye ko ri ni to ni la ba se ni ati suke egbe ko se yin orisa eyan mo fe ki awon to jagbalagba mo se ma mo lati suke egbe ko se yin orisa to ni la ba se wa lohun ko ru la mo ati ku se to agboro la lo kola so le pare ni ati ka yo tai pe ku akuro ko ye pe ko kola e jo ila ku lo ye ko e ko kola wo lo kola fun okay wo to wo e ta so lo si be oro ko le mi bile ko to mo sara fun bo je yen ti ki to pe lo wo koko ye lo so koko di di owo e ba be lo koko fun ara koko igi wo lo dagba la be so fun akago igi wo lo so lo gbe ni lata be ti wo koko bẹ́ẹ̀ bí ṣe bá sọ̀rọ̀ tẹ̀mí gbàgbọ́n gbà ní ẹni tó bá yẹ kó yẹ tó bá bẹ́ẹ̀ yẹ kó wáyé a sì ní ẹjẹ́ òṣèṣọ́ ni. ọba orin àbí bẹ ṣe ń kọrin lẹ́ẹ̀kan yìí ó dàbí pé orin yẹn òun ló ń fún èmi ní èkó tẹ̀mí fi ń tẹ̀síwájú àbí tọrọ tún dé báyìí ẹjọ ẹ bá mi ju ẹsẹ̀ ti kọ àwọn orin kan kalẹ̀ sílẹ̀ níbi tó jẹ́ pé kí ẹ máa bá mi fi orin olúfimọ́ tẹ̀ kọ lẹ́ẹ̀kan yìí tẹ sọ pé olúfimọ́ one ẹ bá mi gbé e sókè díẹ̀ kémi tó fi ṣaragiri kalẹ̀ tẹ̀síwájú. kálàyé ṣàyẹ̀bà ni kálàyé ṣàyẹ̀sà lolúfimọ́ ń já fún ẹjẹ́ kó nípa àwọn olùgbà náà ní olúfimọ́ kì máa iṣẹ́ oníjọ́gbọ́n olúfimọ́ pisa unity lodo sí lọ́jà sọ pé ọdọ̀ olúfimọ́ òṣùpá ó yẹ ká fi mọ́ ọdọ̀ olúfimọ́ òṣùpá ó yẹ ká fi mọ́ ìwà rárá ò máa dá nǹkan ó yẹ ká jáwọ́ ọdọ̀ olúfimọ́ òṣùpá ó yẹ ká fi mọ́ ṣé àdúrú tajẹ́ láfíìkà ló jẹ́ àwa dúdú ọdọ̀ olúfimọ́ òṣùpá ó yẹ ká fi mọ́ àwọn funfun ìlara èèyàn náà fi rọ́wọ́ mú ọdọ̀ olúfimọ́ òṣùpá ó yẹ ká fi mọ́ ẹyin tẹ̀mí ìbàrí adéyínká ọmọgbájẹ lọlá adéyínká ọmọgbájẹ lọlá ló sọ wẹrẹ di fújì ló sọ wẹrẹ di iṣẹ ẹyin bá sọ pé ìbàrú sátìkọ ìyá ń pẹ náà àyíndẹmọ ni o ẹyin bá pẹ náà ìbàrú sátìmí tó ń jẹ nínú ọlá ọmọgbájẹ lọlá ẹlẹdàrókù ọrùn mọdà ẹlẹdàrókù ọrùn mọdà ẹlẹdàrókù ọrùn mọdà ẹlẹdàrókù ọrùn mọdà.